Ẹ kú dédé àsìkò yìí gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi nílé lóko tàbí lẹ́yìn òde. Jẹ́ kí a gbàdúrà. Bàbá wa tí Ọlọ́run wa, dúpẹ́ fún àánú àti oore ọ̀fẹ́ tí a rí gbà. A dúpẹ́ tí ẹ mú wa wà láyé, mú wa wà láàyè tó dára. A dúpẹ́ nítorí pé láìsí yín a kò já mọ́ nǹkan kan. A dúpẹ́ nínú yín ni ìyè wa wà. Nínú yín ni àwa ti ń ṣògo, ni àwa ti ń ṣayọ̀, ni àwa ti ń ṣọlá. A dúpẹ́ yìí ní ọjọ́ àìkú. A dúpẹ́ nítorí àìkú baálẹ̀ ọrọ̀. Ẹ̀yin Olúwa yóò fi jogún fún wa ní orúkọ Jésù. Ọ̀rọ̀ náà tí a gbọ́ lónìí yóò ṣe ọkàn àti ara wa ní rere. Kò sì nílò òdì sí wa ní ọjọ́ ìdájọ́, nítorí tí a gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín orúkọ Jésù. Ìwé ọ̀run ṣíṣí tí a ti ọwọ́ olùṣọ́ àgùntàn Enoch Adéjàre Adébóyè kọ. Èní ọjọ́ ajé ọjọ́ kẹrìndínlógún oṣù kẹfà. Èní ọjọ́ ajé ọjọ́ kẹrìndínlógún oṣù kẹfà. Àkòrí tí a ó gbé yẹ̀wò sọ wípé o kò já mọ́ ohunkóhun láìsí Ọlọ́run. O kò já mọ́ ohunkóhun láìsí Ọlọ́run. A ó mú àkọsórí wa nínú ìwé orin Dáfídì orí ìkẹtàléní ọgọ́rùn-ún. Ìwé orin Dáfídì orí ìkẹtàléní ọgọ́rùn-ún ẹsẹ̀ ìkẹwàá. Ó sọ wípé òun kì í ṣe sí wa gẹ́gẹ́ bí ẹ̀ṣẹ̀ wa, bẹ́ẹ̀ ni kì í san fún wa gẹ́gẹ́ bí àìṣedéédéé wa. Òun kì í ṣe sí wa gẹ́gẹ́ bí ẹ̀ṣẹ̀ wa, bẹ́ẹ̀ ni kì í san fún wa gẹ́gẹ́ bí àìṣedéédéé wa. Nígbà tí a mú bíbélì kíkà wa nínú ìwé Lúùkù orí ìkeje ẹsẹ̀ ìkẹrìndínlógójì títí dé ẹsẹ̀ ìkẹtàdínláàádọ́ta. Ìwé Lúùkù orí ìkeje ẹsẹ̀ ìkẹrìndínlógójì títí dé ẹsẹ̀ ìkẹtàdínláàádọ́ta, tí ó kà báyìí pé Farisí kan sì rọ̀ kí ó wá bóun jẹun. Òun sì wọ ilé Farisí náà lọ, ó sì jókòó láti jẹun. Sì kíyèsí, obìnrin kan wá nínú ìlú náà, ẹni tí í ṣe ẹlẹ́ṣẹ̀. Nígbà tí ó mọ̀ pé Jésù Kristi jẹun nílé Farisí, ó mú òrùba alabásítà òróró ìkunra wá. Ó sì dúró ní ẹ̀bá ẹsẹ̀ rẹ̀, ó ń sọkún. Ó sì bẹ̀rẹ̀ sí fi omijé wẹ̀ ẹ́ ní ẹsẹ̀. Ó sì fi irun orí rẹ̀ nù ún nù. Ó sì fi ẹnu kò ó ní ẹsẹ̀. Ó sì fi òróró kùn wọ́n. Nígbà tí Farisí tí ó pè é sì rí i, ó wí nínú ọkàn rẹ̀ pé ọkùnrin yìí ìbá í ṣe wòlíì, ìbá mọ irú ẹni tí obìnrin yìí ṣe tí ń fi ọwọ́ kàn án, nítorí ẹlẹ́ṣẹ̀ ni. Jésù sì dáhùn, ó sì wí fún un pé, Símónì, mo ní ohun kan sọ fún ọ. Òun sì dáhùn, Olùkọ́ni, máa wí. Onígbèsè kan wà tí ó ní ajigbèsè méjì. Ọ̀kan jẹ ẹ́ ní 500 owó idẹ, èkejì sì jẹ ẹ́ ní 50. Nítorí wọn kò sì ní tí wọn ò san, ó dáríjì àwọn méjèèjì. Wí nínú àwọn méjèèjì, ta ni yóò fẹ́ jù? Símónì dáhùn, ó sì wí pé, bó ṣe bí ẹni tí ó dáríjì jù ni. Òun sì wí fún un pé, ó wíire. Ó yí padà sí obìnrin náà, ó sì wí fún Símónì pé, ìwọ rí obìnrin yìí, èmi wọ ilé rẹ̀. Omi wíwọ ẹsẹ̀ ìwọ kò fi fún mi, ṣùgbọ́n omijé ni ó fi ń rọ̀jò sí ẹsẹ̀ mi. Irun orí rẹ̀ ni ó sì fi ń nù ún nù. Ìfẹnukonu ìwọ kò fi fún mi, ṣùgbọ́n òun nígbà tí mo wọ ilé kò dábàá ẹnu ìfi kò mí ní ẹsẹ̀. Ìwọ kò fi òróró pa mí lórí, ṣùgbọ́n ó fi òróró pa mí ní ẹsẹ̀. Ǹjẹ́ mo wí fún ọ, àdárí ẹ̀ṣẹ̀ rẹ tí ó pọ̀ jẹ́ ọ́, nítorí tí ó ní ìfẹ́ púpọ̀. Ẹni tí a sì dárí díẹ̀ jì, òun náà ni ó ní ìfẹ́ díẹ̀. Kí Olúwa kí ó bùkún kíkà àti gbígbọ́ ọ̀rọ̀ rẹ̀. Wàyí, ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ láti gbọ́ ohun tí olùṣọ́ àgùntàn Enoch Adéjàre Adébóyè ní fún wa léèní ọjọ́ ajé. Nínú àwọn ọba, Sólómọ́nì pinnu láti fún Ọlọ́run ní ọrẹ tó ṣe pàtàkì gan-an. Ó fi 1000 màálù rúbọ. Èyí gbọ́dọ̀ yà àwọn àlùfáà lẹ́nu gidigidi, ṣùgbọ́n Sólómọ́nì ro àwọn ohun tó rọ̀ mọ́ ìbí rẹ̀.
ó sì rò pé òun kò yẹ láti di ọba. Ní bó ṣe jẹ́, ní bó ṣe yẹ kó rí, ó yẹ kí gbogbo ènìyàn kórìíra Sólómọ́nì ni, ṣùgbọ́n òun nìyí, ẹni tí a yàn láti di ọba. Ó mọ̀ pé òun kò tọ́ láti gba ohun tó ń rí gbà lọ́dọ̀ Ọlọ́run. Ìdí nìyí tí kò fi dá ohunkóhun sí nígbà tí ó yàn láti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Lọ́pọ̀ ìgbà, o kì í dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó bó ṣe yẹ kí o rò pé ó yẹ fún ohun gbogbo tó o fi fún un. Ṣùgbọ́n tí o bá wá wò dáradára, o ó rí i pé o ṣe àṣìṣe ńlá. Ọjọ́ tí Ọlọ́run fi hàn mí pé nítorí èmi kì í ṣe ọmọ láti ọ̀dọ̀ ìyàwó àkọ́kọ́ bàbá mi, n kò yẹ kí òun kí ó lò mí gẹ́gẹ́ bí òfin, ṣùgbọ́n àánú rẹ̀ mú mi yẹ fún ìlò rẹ̀. Mo tún tẹríba sí i ní ìdúpẹ́ mi. Ìwé Àìsáyà orí ìkẹrìnléníọgọ́ta ẹsẹ̀ ìkẹfà sọ pé gbogbo wa sì dàbí ohun àìmọ́, gbogbo òdodo wa sì dàbí àkísà ẹlẹ́gbin, gbogbo wa sì rẹ bí ewé, àìṣedéédéé wa sì mú wa kúrò bí afẹ́fẹ́. Tí o bá rò pé ìbùkún rẹ wá nítorí iṣẹ́ àṣekára rẹ, ó yẹ kí o lọ wo àwọn tó ń ṣiṣẹ́ jù ọ́ lọ tí wọn kò sì ní owó lọ́wọ́. Tí o bá rò pé àṣeyọrí rẹ dé ibi tí o wà lónìí ó dá lérí bí o ṣe jáfáfá tó, o ní láti dé ilé ìtọ́jú àwọn alárùn ọpọlọ kí o rí ọ̀pọ̀lọpọ̀ tó jáfáfá tí orí wọn kò pé mọ́, pé o lè jí dìde láàárọ̀. Ó tó ìdí láti fi ọpẹ́ fún Ọlọ́run. Ìwé orin Dáfídì orí ìkẹta ẹsẹ̀ ìkarùn-ún sọ pé èmi dùbúlẹ̀, mo sì sùn, mo sì jí nítorí tí Olúwa tì mí lẹ́yìn. Tí o bá ronú jinlẹ̀, wàá rí i pé o kò yẹ fún ohun gbogbo tí Ọlọ́run fi fún ọ. Wàá rí i pé nínú rẹ̀ ni ó ti ń gbé ayé rìn kiri. Tí o bá sì ní ẹ̀mí wa, ìwé Ìṣe àwọn Àpọ́stélì orí ìkẹtàdínlógún ẹsẹ̀ ìkejìdínlọ́gbọ̀n, wàá rí i pé láìsí rẹ̀ o kò lè ṣe ohunkóhun. Ìwé Jòhánù orí ìkàndógún ẹsẹ̀ ìkarùn-ún, n kò mọ̀ nípa tìrẹ o, ṣùgbọ́n fún èmi, mo mọ̀ pé ǹbá ti kú tipẹ́tipẹ́ tí kì í bá ṣe tirẹ̀. Mo mọ̀ pé ohun gbogbo tí mo jẹ́ ó wá láti ipasẹ̀ àánú rẹ̀ sí mi. Torí náà, máa yìn ín pẹ̀lú gbogbo ọkàn rẹ. N kò sì ní ṣe ohunkóhun kún nínú ìyìn yìí. Lo wákàtí kan péré. Kókó pàtàkì, ìwọ lo wákàtí kan péré láti kàn fi yìn ín fún ohun tí o jẹ́ lónìí. Ìwọ lo wákàtí kan péré láti fi yìn ín fún ohun tí o jẹ́ lénìí. Kì í dùn púpọ̀, ṣókí lọ́bẹ̀ oge. Kí Olúwa kí ó ràn wá lọ́wọ́. Olúwabùkọ́lá Ayákú ni ó ka ọ̀run ṣíṣí ti èní. A kú ojúmọ́.